Calvary greetings to you all our viewers. Ìkíni látòrí Káfárì wá, ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Welcome to your favorite program, You Shall Know the Truth. A sì kí káàbọ̀ sórí ètò wa, ẹ̀yin ò mọ̀ òtítọ́. In the last episode, Nínú àwòrán tí ẹ wò kọjá, we discussed the laws concerning tithing. a wo agbójúwo òfin eléyìí tó rọ̀ mọ́ ìdámẹ́wàá. How that Jerusalem is the only place God has chosen his name to be placed. Bó ti jẹ́ wípé Jerúsálẹ́mù náà ni Ọlọ́run fi orúkọ rẹ̀ sí. And the only place God has commanded that Israel are to take their tithes to. Àti ìlú ni eléyìí tí Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé kó máa mú ìdámẹ́wàá lọ. We also discussed how that tithes are not meant to be paid with money. A sì tún ṣàlàyé fún wa bó ti jẹ́ wípé ìdámẹ́wàá a kì í san pẹ̀lú owó. Contrary to what we see in our world today. Lòdì sí ohun tí à ń rí ní agbègbè wa lónìí. In this episode, Nínú àfojúwò yìí, we shall continue with some of the laws that God has given concerning tithing, a tún máa gbójú wo àwọn òfin eléyìí tọ́lọ́run gbé kalẹ̀ nípa ìdámẹ́wàá. especially in relation to how and when they are to give tithes. Pàápàá jùlọ ìgbà àti àkókò wo ni ó yẹ kí wọ́n san ìdámẹ́wàá. It is common in our world today Ó jẹ́ nǹkan tó wọ́pọ̀ láàrin wa to lónìí. see men and women go to their religious leaders weekly and monthly to say they go to pay their A tithes. máa rí àwọn ènìyàn ní gbogbo ọ̀sẹ̀ọ̀sẹ̀ wọ́n á sọ pé àwọn ń tọ àwọn olórí ẹ̀sìn wọn lọ láti lọ san A ìdámẹ́wàá. lot of people from their monthly salaries deduct a certain amount as tithes to be meant to be paid to the religious Ọ̀pọ̀ leader. àwọn ènìyàn náà jẹ́ pé nígbà tí wọ́n bá gba owó oṣù wọ́n máa yọ owó kan pàtó sọ́tọ̀ wípé àwọn fi san owó ìdámẹ́wàá wọn. Thinking they are actually paying tithes, Lérò wípé àwọn san ìdámẹ́wàá. not knowing they are actually giving out to the so-called religious leaders. Láì mọ̀ wípé ńṣe ni àwọn ń fún àwọn tí wọ́n pe adarí ẹ̀sìn ní owó. Under the law of God, Nínú òfin Ọlọ́run, tithing is not meant to be paid monthly or weekly. a rí wípé ìdámẹ́wàá a kì í san lọ́sọ̀ọ̀sẹ̀ àbí ní oṣooṣù. The law of God to the Israelites demands that tithing, not only one type of tithing, are being made by the children of Israel. Àwa rí wípé kì í ṣe oríṣi ìdámẹ́wàá kan ṣoṣo náà la gbé kalẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì. Tithing, according to the scriptures, is meant to be paid yearly, every 3 years, and every 7 years. Ìdámẹ́wàá ó pín sí ìpele mẹ́ta, a rí ọlọ́dún kan, a rí ọlọ́dọọdún, a rí ọlọ́dún mẹ́ta, a sì rí ọlọ́dún méje. In the book of Deuteronomy chapter 14, verse 22 to verse 28, Nínú ìwé Deuteronomy orí 14 láti ẹsẹ̀ 22 sí we 28. see different types of tithing as God has commanded. A rí onírúurú ìdámẹ́wàá gẹ́gẹ́ bí Ọlọ́run ti pa láṣẹ. We have the priestly tithes. A rí ìdámẹ́wàá àwọn àlùfáà. It comes from the increase of the Jews, and it is meant to be paid to the priests. Ó ń wá láti inú ìmúdàgbàsókè àwọn Júù, a sì ń san fún àwọn àlùfáà. It is not money as people thought it Kì is. í ṣe owó gẹ́gẹ́ bí àwọn èèyàn ti lérò rẹ̀ lónìí. Because in Leviticus chapter 27, Nínú ìwé Lífítíkù orí 27, when you read from verse 30 to verse 33, láti ẹsẹ̀ 30 sí ẹsẹ̀ the Bible 34. says, and all the tithe of the land, whether of the seed or the fruit, is for the Lord. Bíbélì sọ wípé gbogbo àwọn ìdámẹ́wàá èso ìbàjẹ́ ti ilẹ̀ a sọ fún wa wípé ó jẹ́ titi Ọlọ́run. And then when you read downward, you will also see the tithe of animals, whether of cattle or sheep, is also meant for the Lord. Tí a bá tún kà wá sísàlẹ̀ a rí wípé ìdámẹ́wàá ti àwọn ohun ọ̀sìn ìbáṣe ẹran ìbáṣe onírúurú ohun ọ̀sìn a rí wípé a tún san ìdámẹ́wàá lé náà When bẹ́ẹ̀. the Israelites are to pay the tithe of cattle, Nígbà tí wọ́n bá fẹ́ san ìdámẹ́wàá ti ẹran ọ̀sìn yìí, they will be made to pass under a rod. a rí pé nígbà tí wọ́n bá gbé ọ̀pá kalẹ̀ àwọn ẹran yìí ó máa gba abẹ́ ọ̀pá ìkọjá. And the one that goes under the rod at number 10 belongs to the Lord. Àwa rí pé nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní kà á ní ìkíní ìkejì eléyìí tó bá jẹ́ ìkẹwàá ìyẹn jẹ́ ti Ọlọ́run. Á yà That sọ́tọ̀ is fún Ọlọ́run. how the Israelites are meant to pay the priestly tithe. A rí pé bí àwọn ọmọ Ísírẹ́lì bí wọ́n ṣe ń san ìdámẹ́wàá ti àwọn àlùfáà And for lélẹ́yìí. you to be very sure that the commandment is made to the children of Israel. Aláti wá ní ìdánilójú pé òfin yìí wà fún àwọn ọmọ Ísírẹ́lì. Verse 34 says, these are the commandments given by God to Moses for the children of Israel. Ẹsẹ̀ 24 ó ní òfin yìí láti ọwọ́ Mósè la fi fún àwọn ọmọ Ísírẹ́lì. Then you have
the yearly tithes, a tún wá rí ọlọ́dọọdún which is the yearly increase, and is to be eaten by the person who offers it. àwa rí i pé òfin ìdámẹ́wàá ọlọ́dọọdún yìí nígbà tí wọ́n bá mú wá ẹni tó tún mú wá náà ó tún gbọ́dọ̀ jẹ nínú rẹ̀. This is a particular tithe that is meant to be carried to the city of Jerusalem, where the one who offers will eat from it, his household, strangers, and Levites will also eat. a rí i pé ẹni tó bá san ìdámẹ́wàá yìí tó mú ìdámẹ́wàá yìí wá òun náà máa jẹ nínú rẹ̀ àwọn ará ilé rẹ̀ àti àwọn àlùfáà pẹ̀lú. Those who are orphans or the fatherless also have opportunity to eat. àwọn aláìlóbìí àwọn opó àwọn náà tún láǹfààní láti jẹ nínú rẹ̀ pẹ̀lú. Those who claim they are paying tithes today, àwọn tí wọ́n sọ pé àwọn san ìdámẹ́wàá do lónìí they eat of their ǹjẹ́ tithes? ṣé wọ́n ń jẹ nínú ìdámẹ́wàá wọn bí? Those who claim they are receiving it today, àwọn tí wọ́n sọ pé àwọn ń gba ìdámẹ́wàá do they offer back to the people, or do they teach them they are to eat also from their ǹjẹ́ tithes? ṣé wọ́n tún kọ́ àwọn náà wípé ó yẹ kí wọ́n jẹ nínú ìdámẹ́wàá wọn bí? Showing that these people are out to make merchandise of people. ó túmọ̀ sí wípé àwọn wọ̀nyí ṣe ni wọ́n fi àwọn èèyàn yìí ṣòwò. Another tithe that is seen in the scriptures ìdámẹ́wàá mìíràn tá a tún rí nínú ìwé mímọ́. is the poor's tithe. ìdámẹ́wàá fún àwọn tí kò àwọn tálákà. Deuteronomy chapter 14 verse 28 to 29. ìwé Deuteronomy orí 14 láti ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. Israelites are to farm on a certain portion of the land for 6 years. a rí pé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n máa dá oko ní ibi kan pàtó fún ọdún mẹ́fà. And they are to continue to reap from that farmland within those 6 years. àwa rí i pé tí wọ́n bá ṣe ń dá oko èrè tó bá jáde ńbẹ̀ wọ́n máa kó fún odidi ọdún mẹ́fà But yìí. for the 7th year, which is the year of tithing, ṣùgbọ́n fún ọdún keje eléyìí tí ń ṣe ti ìdámẹ́wàá. they are not expected to enter into that farmland. a ò gbà wọ́n láàyè nígbà tí wọ́n bá ti dá oko yẹn nígbà tí àkókò ìkórè bá tó wọn ò ní wọnú oko náà. Everything that remains or that grows on that farmland in the 7th year, àwa rí i pé gbogbo ohun tó bá jáde tó hù jáde nínú oko náà ní ọdún keje. the Levites are to enter and take from there. àwọn ọmọ Léfì wọ́n máa wọbẹ̀ wọ́n máa mú bẹ́ẹ̀. The fatherless and the strangers are to enter and take from there. àwọn ọmọ aláìlóbìí àti àwọn àjèjì àwọn àlejò wọ́n máa wọbẹ̀ náà wọ́n tún máa And mú every bẹ́ẹ̀. other one who has opportunity, apart from the one who owns the land, are to take from that farmland. àti gbogbo àwọn náà tó bá tún ní àǹfààní yàtọ̀ sí ẹni tó ní oko náà wọ́n máa wọbẹ̀. That is the 7th year tithing. a rí i pé ìdámẹ́wàá ọlọ́dún méje And lélẹ́yìí. after this tithing, lẹ́yìn ìdámẹ́wàá having yìí fulfilled all the tithing that God has commanded, lẹ́yìn tí wọ́n bá ti mú gbogbo àṣẹ eléyìí tí Ọlọ́run pa fún wọn nínú a ìdámẹ́wàá declaration yìí. of honesty is expected to be made. àwa rí i pé ìjẹ́wọ́ ìṣòdodo wọn náà wọ́n tún máa wá jẹ́wọ́ In rẹ̀. Deuteronomy chapter 26, nínú ìwé Deuteronomy orí 16 from verse 12 to verse 15, láti ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 15. they are to declare that they have paid the tithe as God has commanded them. ẹ̀rí wọn sọ gbangba wípé àwọn ti san ìdámẹ́wàá náà gẹ́gẹ́ bí Ọlọ́run ti pa wọn And they have láṣẹ. not taken from it to do any other thing that God has not commanded. àwọn ò sì mú nínú rẹ̀ láti ṣe nǹkan mìíràn tí Ọlọ́run tó pa láṣẹ. And then they are to declare that God should look down from heaven and bless Israel, his own people. wọ́n á sì wá sọ wípé kí Ọlọ́run kí ó bójú wọlẹ̀ láti ọ̀run kó sì bùkún fún ilẹ̀ Ísírẹ́lì. Those who claim they are paying tithes today, àwọn tí wọ́n sọ pé àwọn san ìdámẹ́wàá lónìí. has there been any time they have made this declaration of honesty? ǹjẹ́ ṣé àwọn ń ṣe ìjẹ́wọ́ wọn pẹ̀lú ìṣòdodo báyìí pé àwọn ti ṣe According to gẹ́gẹ́ bí Ọlọ́run? Deuteronomy chapter 26, gẹ́gẹ́ bí ìwé Deuteronomy orí those 16 who yìí. claim they are receiving tithing today, àwọn tí wọ́n sọ pé àwọn gba ìdámẹ́wàá náà lónìí. will they deny the fact that this portion existed in the scriptures? ǹjẹ́ sọ máa sọ wípé àwọn ò mọ̀ pé irú nǹkan báyìí ó wà nínú ìwé mímọ́ bí? You can come out from among them today. ó lè jáde láàrin wọn lónìí. Why then did Malachi wrote in chapter 3 verse 8 to 10? ìwá ní ìdí rẹ̀ tí Málákì tó wá fi kọ ìwé tirẹ̀ nínú orí kẹta ẹsẹ̀ kẹjọ sí kẹwàá. Israelites after going into exile, àwọn ọmọ Ísírẹ́lì lẹ́yìn tí wọ́n ti túká they lọ. stopped giving tithes to the Levites. wọ́n kùnà láti máa mú ìdámẹ́wàá fún àwọn ọmọ Léfì. In Nehemiah chapter 13 verse 10, nínú ìwé Nehemiah orí kẹtàlá ẹsẹ̀ kẹwàá. Nehemiah said he discovered that the portion of the Levite has not been given to them. Nehemiah sọ wípé òun rí wípé ìpín àwọn ọmọ Léfì a kò fi fún wọn mọ́. And the Levites and the singers, they have gone to their farm to go and work. àwọn ọmọ Léfì náà tí wọ́n fi ojúṣe wọn sílẹ̀ ọ̀hún náà wá lọ sí oko láti máa He dá oko pẹ̀lú. rebuked the elders of Israel for neglecting the law of God. ọ̀rẹ́ ó wá bá àwọn ọmọ Ísírẹ́lì wí nígbà tó rí pé wọ́n kọ òfin Ọlọ́run sílẹ̀. And he commanded that all tithes
of fruit, of seed, of cattle should be brought into the house of the ó Lord. sì wá pàṣẹ wípé ìdá mẹ́wàá èso ohun ọ̀gbìn àti ohun ọ̀sìn a gbọ́dọ̀ mú wá sílé ọlọ́run. When you read from verse 10 downwards, you see the fulfillment of this. nígbà tá a bá kà á láti ẹsẹ̀ kẹwàá wá sísàlẹ̀ àrí ìmúṣẹ yìí níbẹ̀. The same thing happened in the time of Malachi. nǹkan náà tún wá ṣẹlẹ̀ ní àkókò tí Málákì. And that was why Malachi has to tell the Israelites that they are cursed with a curse. ìdí náà tí Málákì fà sọ fún wọn pé ríré ni àfihàn ré. And they need to bring to the storehouse of the Lord the tithe so that there will be food for the Levites in the house of wípé God. wọ́n sì gbọ́dọ̀ mú wá sí ilé ìṣúra ọlọ́run wípé kí oúnjẹ kí ó lè wà ń bẹ̀ fún àwọn ọmọ Léfì. These are the portions that people are being used, they are using today to deceive people to pay in these things. àwa rí i pé ẹsẹ̀ yìí náà ni àwọn ènìyàn wá ń lò lónìí láti máa fi tọ àwọn ènìyàn jẹ láti sọ ìdá mẹ́wàá. No wonder in Galatians chapter 3 verse 10 downward, nínú ìwé Galatia orí kẹta láti ẹsẹ̀ kẹwàá the sísàlẹ̀. Bible says those who are of the works of the Lord, they are under curse. Bíbélì sọ wípé àwọn tí wọ́n sì wà lábẹ́ òfin wọ́n wà lábẹ́ ègún. Because for them to obey the law of tithing, neglecting every other law, they are putting themselves under the curse of the law. nítorí pé wọ́n ti kọ ohun gbogbo tó wà lábẹ́ òfin sílẹ̀ wọ́n wá rọ̀ mọ́ òfin ìdá mẹ́wàá yìí a rí pé síbẹ̀ sí wọ́n sì wà lábẹ́ ègún. But the Bible says only the just shall live by faith. Bíbélì wá ní pé àwọn olódodo nìkan náà ni wọ́n máa gbìyè nípa ìgbàgbọ́. In the next episode, nínú àwòrán mìíràn tí ó tún wò. we are going to now examine what is the purpose of tithing. a tún máa gbójú wò ó kí ni ìdí ìdá mẹ́wàá gangan. When does tithing, the law of tithing, end? nígbà wo ni òfin ìdá mẹ́wàá ló parí. How can Christians actually give today? báwo ni àwọn kìrìsìtẹ́nì báwo náà ṣe lè fi fún lónìí. So watch out as we continue this series on can Christians pay tithes ẹ today. fojú sọ́nà bí a ti ń tẹ̀síwájú nínú àkórí yìí pé ǹjẹ́ ṣé kìrìsìtẹ́nì lè san ìdá mẹ́wàá lónìí. If you have any questions, you can direct it to any of the churches of Christ nearest to ẹ you. bá ní ìbéèrè èyíkéyìí ẹ lè kàn sí ìjọ Kristi eléyìí tó wà ní agbègbè May yín. God bless you as you do this in Jesus' kí name. Olúwa kó bùkún fún yín bí ẹ ti ń ṣe yìí.